pe àjọ lọ́rẹ̀ láti ọ̀sẹ̀ kan dáko láti bẹ̀rẹ̀ láti ṣe ọdún àárẹ̀ ọ̀rẹ́ nígbà lọ́dẹ̀ àtọ́rẹ́ ìwé ọdún ìfẹ́lá pẹ̀lú ìfẹ́lá ń pọ̀ sí. Lánàá àwọn láti láti mú láti sọ̀rọ̀ ẹ̀ àti wá sí ìtàgé ìjọba ìfẹ́. Olúgbé jẹ́ pé àgbẹ̀kẹ̀lé àwọn ènìyàn pọ̀. Àdìgbàgbọ́ àtúgbàgbà wọn tàn án àdìgbà nínú náà. Èmi ò mọ̀ àti tí ìdáyé ṣùgbọ́n nígbà tí mo mọ́jú àkọ́kọ́ tí olúbàbò àṣẹ ìpínlẹ̀ ilé ìpá. Bí bàbá ti wá sọ, mo fẹ́ kí wọn lẹ́yìn láti pé ìrètí arábàdàn pọ̀, ìrètí ọmọ Ìbàdàn pọ̀. Ìrètí gbogbo olùgbé Ìbàdàn pọ̀ ohun tí Olúbàdàn wá ní ìrọ̀lọ́ fún wa yàtọ̀ sí ìwọ́fọwọ́pọ̀ àdúrà ìwúre ó ṣe pàtàkì ní gbogbo ìgbà láti ọ̀pá ọlọ́gbẹ́ fún ọmọ àti àṣeyọrí. Pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọlọ́run máa yé kí wọ́n pẹ́. Gbogbo iṣẹ́ ọwọ́, gbogbo ṣòwò, gbogbo àdáwọ̀ ẹ̀kọ́ wa yóò máa bọ́ sí i. Lásìkò ọba àṣẹ àdúrà lọ́wọ́ ikú ọmọ kébé kú, ẹyẹ ọmọ kébé ẹyẹ, ọmọ ìyá ọmọ kébé èèyàn, gbogbo aláboyún, wọ́n bì láyọ̀, wọ́n máa mọ̀ wọ́n, ìwọ tí ò tí ì ní ọlọ́run kan, nípa àwọn yàn, wọ́n yànjú.